My first child is going to 30 years. I'm a grandmother of 3. Me dẹ̀ rò pé mo jáde mo wá sọ nǹkan pa ọmọ mi rí. Àbí mo wá jẹjẹjẹ I'm a grandma mi. Because Iyabo Ojo is a pathetic beggar. Àwọn oníbàárà ní gbogbo doings Iyabo Ojo move. Doings Iyabo Ojo irritate àwọn èèyàn gidi láwùjọ. Go to Abuja, nobody likes Iyabo. Go to anywhere in the world, nobody likes Iyabo. Àwọn tó ń tẹ̀lé àwọn. Ẹ̀yin èèyàn wa, àkọ́kọ́ rèé o tí a máa rí wípé Lizzy Anjorin sọ̀rọ̀ nípa àkọ́bí rẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní grandmother of 3 ní òun. Ìyẹn túmọ̀ sí wípé ọmọ rẹ̀ ó ti bímọ 3. Wàhálà ńlá rèé. Ẹ̀yin wa ẹ jẹ́ ká gbọ́ látẹnu Lizzy Anjorin. Tó rò pé ó jẹ́ èèyàn pé bóyá máa fún wọn connection. Because when she was actually mentioning my name, I kept quiet. And ó dà pé Iyabo ọmọ yan wọn ò bí Lizzy dá kó sọ̀rọ̀. That was ìgbà tí àwọn èèyàn tí wọ́n stupidly follow ẹ̀ tó rò pé ó jẹ́ èèyàn. Nígbà tẹ́mi ń jó tajà níbo ni Iyabo Ojo wà? She was rotting and wasting away. Iyabo Ojo tí òrówó ra wig. Fóònù tó wà lọ́wọ́ gbogbo yẹn mọ́ lónìí. Go and check Iyabo Ojo 2014. Go and check Lizzy Anjorin 2014, 2016, 2018, 20. Go and check. Nígbà táwọn travel lọ show fíìmù kiri. Iyabo Ojo tí òrówó jẹun. Tó bá dalẹ̀ tó bá tún ṣá. Mo ń jó mo fi ń polówó aṣọ mi ta ló máa like Iyabo Ojo tó ń ṣolóṣò kiri. Nígbà táwọn ń ṣiṣẹ́ táwọn ń jó táwọn polówó ọjà. Iyabo Ojo was bullying one politician like that, carrying politician up and down. The wrong side of life ni Iyabo Ojo máa fi ń trend. Nígbà táwọn ń ṣiṣẹ́ aṣẹ́wó ni Iyabo Ojo ń ṣe kò dẹ̀ hide. So who would a right sense or right senses prefer ẹni tó ń ṣolóṣó than ẹni tó ń ṣiṣẹ́? Tá bá sọ̀rọ̀ nípa beauty, kí Iyabo Ojo kọ́kọ́ dirú ṣùkú tó wà lórí mi iná káwọ́. Kí Iyabo Ojo wá ṣe Facebook kó má bọ̀ kó wá ṣe Facebook live. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa aṣọ wíwọ̀. Tí Iyabo Ojo bá wálé ayé ní 1 million times kò tí lè tó pátá ìdí mi ìtí mo ti bọ́lẹ̀ pé mi wọ̀ mọ́. Ẹgbẹ́ ìṣù kọ́ niyán ajura wa lọ ti jàkadì kan. No be mouth, no be bragging. Iyabo Ojo mọ reason tó ṣe ń bọ̀ tá mi lórúkọ jẹ́ bá business ọ̀tá mi jẹ́ máa ṣàṣekà fọ́tà mi. She knew mi ní gbogbo ọ̀nà kì í ṣe Iyabo Ojo nìkan. Ẹ lọ wá ní gbogbo Nollywood in both English and Yoruba. Gbogbo ẹnu ni mo fi sọ because I don't brag. Because oníṣòwò ni mí. Àṣà àtijọ́ tó ń ṣe kéèsì Ìjẹ̀ṣà ẹ lọ wọ aṣọ tó wà lọ́rùn Iyabo Ojo. Full rubber ni Iyabo Ojo wọ. Full rubber. Aṣọ tó ń dalẹ̀ létí títì ni Iyabo Ojo wọ. I'll go and look for the video and post it. She was nobody. Iyabo Ojo T42.